wa wa se o ti gbo latest news o ti gbo wo won so wi pe ko si igbala lodo elomi be si ni ko si owuko miran ni abe orun eyi ti a le fi gba ola bi ko se owuko Jesu Kristi wo o wa ninu Bibeli atiri Act of Apostles chapter 4 verse 12 ibe lo wa atiri